kí la rí gbọ́. Ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjà àkọ̀súnmọ́ yín pẹ́kípẹ́kí. Fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú ago àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
don't be drunk for the gameplay. Can't even go off and say that's what the gameplay. Whatever I do is search for the mistake. Some of them say my name worse than the mistake. Some of them smile when they face me. Some of them swear on the light how they hate me. What's the matter?
Everybody now, go ahead. Come in today. What is today? Think that you are that. I do call her first lady. You see you. See you. Iyabojo. Iyabojo, come here. Iyabo. Come here. If I stay here with you, we are colleagues. I feel leave microphone down here on the peg anytime the day. But for microphone, she is my colleague. With due respect, where is Iyabo? In Japan! Ah! I don't plan to buy. I'll get me, I'll get me in you.
Marketing, ladies and gentlemen, can we please a round of applause for this great and living legend actress? Mona Club now. Thank you. I appreciate people. Yes, calm down. You see, Nigerians, I'm telling you. No. May I come down? All right, ladies and gentlemen, before I proceed, I want to hear something from you. It's not by your power, not by your mind that you're alive here today. So just address all your invitees. Let them know what we're here for tonight. Before I, the cool shoe black dumb general comedian, if I crack it off, if your life don't get that, go and meet your mother. My family broke it. Right? Right? All right, I'd like to say a very big thank you to everybody. Just enjoy yourself. If you are not on that level, just shebai. And that level will be submitted to you. We see why I'm not shaking. We don't walk out. We don't play out. And we still do it. We still run out. How do you go? Understand. Next stand first. I will come start the jabis night on top of your head. Well, come down. You see, audience, anybody wait there in your life for shooting for I'm telling you, camera this thing, you know, cameraman. Now only on your bubble smoke in your presence, you won't become smoker in your life. Audience, this sense way on you to smoke, it's amazing. Look the music if we don't want to see any devil of love. Now eye contact, very easy. Alright? I need cigarette. Nice one. Yeah. No, there's no smoker here. I need cigarette. No smoker. Shame, you know me. Ordinary shisha. Shisha outside. Eh? Yeah. Go. Come here. Auntie. Hey. I want to start comedy. Organic day. Okolomo the day. Adekilekun. Okolomo. When we go start now, Auntie. Me and you now go start in your business. Aita. Now marketing. Auntie now. Auntie. Now me and you now, your boyfriend. If only you want to romance their girlfriend, very easy. Romantic. Look the music. Baby, your name now, Anita Shantia. My name is Ronin. So let's play love. Look the music, your audience. Like that. No doubting. We will not date ourselves. Oh, you won't lie, it's very easy. Let's go. Aight? Auntie, act this thing professionally. I don't want... Be soft. Let's make it real. Lega. It's very, very romantic. Come down to India. Now only India man go the car because he want toast. Nay, okay, after this conversation, this follow. I. Come down to my daddy, Asian thing. That time there is no clock. The third thing drop you want, three thing you want, they won't toast my mommy. Look the music. I
ya kabaya ye ye bai ye ye simi ye ye simi maru maru my brother come down to Mushi if you na cause because they won't post ah kabaya yai ah ah yara yai ele ni jack down abolori ah everybody all right ladies and gentlemen if I try clap now Nigeria Mommy, I don't see you. I'm not being comedy. You don't know my face. Mommy, it's a bit too much. Wow, ti se die ṣugbọn last year igba yi last year 15 odun ko 6
ìdí tí mo ṣe ṣe ni pé mo jẹ́ nǹkan tí mo máa ń lẹ̀ láti ṣe nǹkan oríṣiríṣi nǹkan púpọ̀ ìṣẹ̀mọ̀ tó máa ń gòkè àti mo kó wá sí island mo fẹ́ àwọn ọ̀rọ̀ mú òfin tàwọn oúnjẹ ìbílẹ̀ wa àwọn àbùlà àwọn nǹkan tẹ́ẹ́ pé oúnjẹ tó ń gbóná tó ń ṣètọ́ pé wọ́n ti fè pẹ́ tọ́kọ̀ ọ̀rọ̀ ajé síbi kan máa pé kémi náà da irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀ mo àwọn ọgbà tá a máa lọ sí ọ̀dọ̀ àwọn ìyálà máa là tá a máa lọ ń la máa là tẹ́ pé a máa rí gbogbo ẹ̀ a lè máa náwó sí nǹkan tá a bá fẹ́ ló mú mi dá iléeṣẹ́ yìí sílẹ̀ ó lẹ̀ ti pọ́dún kan sí èyí ta ti dálẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tí kò bá sí kò sí àwà mo dúpẹ́ lọ́wọ́ yín gan torí ẹ̀yin lẹ́ ń patronize mi ẹ̀yin lẹ́ ń wá síbí báyìí jù mo dẹ̀ dúpẹ́ gan ẹ̀lómi máa ń wá láti ilẹ̀ òkun náà ẹ̀lómi máa ń wá láti state mi abúlé mi ìlú mi láti wá bá mi rajà ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe gan ni thank you so much ọlọ́run àdé máa túbọ̀ pèsè fún yín ọlọ́run máa túbọ̀ dùn yín nú gbogbo ẹni bá ti ń dáwọ́ sí ní agbára ọlọ́run a máa yọrí sí rere ẹ ṣe gan mo dúpẹ́ o. Assignment.
mo ṣe àwọn eré kan jáde láìpẹ́ yìí ní agbára ọlọ́run ó máa tó bọ́jà ń ṣiṣẹ́ ìlọ́wà ti yà á ó bọ̀ kó ká ṣùgbọ́n àwọn eré gẹ̀ẹ́sì là ń ṣe lọ́wọ́ láìpẹ́ láì jìnà mo tún máa tún ya tìtiwa tìtiwa láìpẹ́ ṣùgbọ́n àwọn eré gẹ̀ẹ́sì tá a ṣe lọ́wọ́ sí à ń ṣètò ẹ̀ bó ṣe máa lọ sinimá sí ẹ̀yìn olólùfẹ́ wa ẹ̀jọ̀ kẹ́ wá bá a fìfẹ́ wò tó bá ti jáde a máa polówó ẹ máa rí ẹ máa gbọ́ nípa ẹ̀ àṣekan àpè ní inside àṣekan àpè ní birthday wishes àṣekan àpè ní the michaels iṣẹ́ mẹ́ta ni mo ṣe papọ̀ ni agbọ́rọ̀ lọ́ọ̀ ẹjọ́ tó bá jáde sí sinimá ẹ bá wa wò ẹ bá a fìfẹ́ wò ọlọ́run máa túbọ̀ pèsè fún ní agbọ́rọ̀ lọ́ọ̀ ẹ ṣe gan thank you so much. wọ́n ṣe bá wa ra móbì wa ọ wa máa rò tí wọ́n ti ń mówó yẹn kò ní tán lágbára ọlọ́run a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé bá ṣe ń ṣe tó dá sí òdá wọ́n ṣì máa wàrà náà ọlọ́run á bless wọn á wà pẹ̀lú wọn lágbára ọlọ́run. Yola bad must book you right. Lamide. Eva. Jimmy Jazz. See the cube. Mega Deka. Kaya Shibola. Young Six. Yabo Ojo. Kiss Daniel. Ironke Ojo Anthony. Emma Wo. Kilarigbo. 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 Mo Wambi. Kilarigbo. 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 Emma Wo Emma Fon. Kilarigbo. Bo Kini O. Oye Tin Po E. Eto Nbe Fe Wo. Kilarigbo. Kilarigbo. Eto Gidi Ni O. Kilarigbo. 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 Ẹ ṣe gan.